ìbèrò dọ́lẹ̀ ìbà yèyé ìbà bàbá ìbà Olódùmarè ọba Násárà ṣàgbéjì omi agbanirègún àwọn aráàta ìbà rẹ̀ onímọ̀jọ́ aláṣíré máa tán òjìjì ó dorí ìlémèrè olóòótọ́ kan ó kù ńlẹ̀fẹ̀ olóòótọ́ kan ó kù ní ayé bárapetu ẹlẹ́sẹ̀ ọyán alára àgbẹ̀dú olóòlò ẹlẹ́dàá wàràwà ìbà ẹ̀yin àgbà òrìṣà fẹ̀kẹ́ láṣẹ sí Oòduà òǹlẹ̀gbẹ̀jì àmùjí kùtùwẹ̀ ó bánádà ó dáná ó bòrùn dà ó dòrùn òrìṣà ńlá kó láṣẹ sí ájìkú àgbà irin kọ́bọ́kọ́bọ́ la fi ń bọ́wú ó gbá gíìrì dànù lọ́wọ́ òsìkà ẹlẹ́ta àrànjẹ́ ìbà Oòduà òǹlẹ̀ iná kó láṣẹ sí olókè ọ̀rà kó láṣẹ sí olé orí òkè kó láṣẹ sí apẹ̀rànjẹ̀wé gbégbé kó láṣẹ sí Ògúnlànírè yóò lànà ọjọ́ yóò lànà òrìṣà kó láṣẹ sí olómi ńlẹ fẹ̀jẹ̀wẹ̀ ọ̀làsán lè fi mọ̀kímọ̀ búra ègbè lẹ́yìn ọmọ òrukàn ègbè lẹ́yìn ẹni àdálóró ìbà èṣù láàlú ògiri òkò ọ̀ọ́ni ọ̀nà kó dákúndábọ̀ kó fi èdénú kó láṣẹ sí ẹ̀yin ìyá kẹ́ ẹ láṣẹ sí ṣèbẹ́yìn lẹ́ni ayẹ́rẹ́yẹ ayẹ̀rẹ́yẹ ọ̀yẹ́yẹ tẹ́ ẹ bá ń ṣe wọ́n á pé oṣó ni tẹ́ ẹ bá ń ṣe wọ́n á pé àjẹ́ ni láì mọ̀ pé ẹ̀yin ayẹ́rẹ́yẹ ni òyì fẹ̀yìyì lórúkọ tá à ń pè yín lóru ẹ̀yin larógbá sọmọ balẹ̀ ajẹ̀dẹ̀ ènìyàn mọ̀ bì abánisọmọ lórúkọ kan tó ń fún ìbà kórè wáyé o ló gbà níyàn òbí àtọ̀tẹ̀ kó kórè kò mí o kí n bá dọ̀nìyàn. ọbẹ̀ òyìnbó fún kórè wáyé o ló gbà níyàn òbí àtọ̀tẹ̀ kó kórè kò mí o kí n bá dọ̀nìyàn. ó gbé woriwo fún kórè wáyé o ló gbà níyàn òbí àtọ̀tẹ̀ kó kórè kò mí o kí n bá dọ̀nìyàn. ọbẹ̀ òyìnbó fún kórè wáyé o ló gbà níyàn òbí àtọ̀tẹ̀ kó kórè kò mí o kí n bá dọ̀nìyàn. ìhà wa láyọrí jù kó jẹ́ kádùrá gbà kí ìwúre wa kó dóde ọ̀run oní orò ló náwó gbọrọgbọrọ bí ẹni máa mọ́ lọ́rùn ẹ lè mọ́ lọ́rùn adífákọ̀sẹ́ kó ńlá ture kan lé Olódùmarè owó ọdún yìí ọ̀sẹ̀ ló tù wá àlàáfíà ọdún yìí ọ̀tẹ̀ ló tù wá ìgbéga ọdún yìí ọ̀sẹ̀ ló tù wá àjàláyé láṣẹ sí èjì ògbè láṣẹ sí. ẹ jẹ́ ká fi ìjọba lé ìjọba gbìyànjú tí wọ́n ẹ jẹ́ ká fi òun pé ìṣẹ̀ṣẹ̀ wà àbí ìṣẹ̀ṣẹ̀ ò sí mọ́ ní. ìṣẹ̀ṣẹ̀ ń bẹ. àlàbà mi ò gbọ́ o. ìṣẹ̀ṣẹ̀ ń bẹ. ìyájú bá mi ò gbọ́ ní o. ìṣẹ̀ṣẹ̀ wà. owó lárabà lárabà. yóò sí ìṣẹ̀ṣẹ̀ mọ́ ní. ìṣẹ̀ṣẹ̀ wà. àwọn olùkọ́kọ́ ta ń jẹ́ bàbá àmọ́mọ́. kábíyèsí. Ọlọ́run máa ń lo wa tó gbẹ́ ìpínlẹ̀ ló ti jáde ẹjọ́ tó ń tọ́ lọ́rùn ẹ jẹ́ ká gbẹ́ ẹnu bọ̀ ká fi ọdún ká ṣe ọdún ìṣẹ̀ṣe ká fi hàn wípé ogun ajínigbé òtò gẹ́ ẹ jẹ́ ká ràn ìjọba lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu ó ń gbìyànjú ẹ jẹ́ ká náà lọ́wọ́ fún wọn. Ó mọ̀ yí dáadáa ẹgbẹ́ ń tọ́gbẹ́ wà ní yí o. Ó mọ̀ yí dáadáa ẹgbẹ́ ń lọ kẹ́lọ̀gbò ó wà ní yí.
ẹni tó bí ìgbàdí tó ń lo gbẹ̀dúgbẹ̀dú wọn mọ̀ yín ẹjẹ́ alọ́dọ̀ wò lọ́dọ̀ àwọn ajínigbé ní oníkẹ́ náà fi ṣètọ̀gbọ̀ káàkiri ìgboro àwọn ajínigbé ń dà wá láàmú wọn tó onígbẹ̀dúgbẹ̀dú lọ́wọ́. Ìwọ tó o máa ń pòórá, ìwọ tó o ní ìṣubú lọ́wọ́, lọ ìṣubú wọn tó gbọ́ gbogbo àwọn ajínigbé yẹn wà. Ọdún tuntun náà ń ṣe yìí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ gbogbo àwọn oníṣẹ́jọ́ pa ẹni pọ̀. Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ kékeré náà, ẹ jọ̀ọ́ kò sọ̀rọ̀ ẹni o. Ẹ jẹ́ ká lọ ọdún tuntun yìí. Àìsàn tá a máa ṣe fún ìwé yìí, ẹ jẹ́ ká fi ṣàdúrà. Àgbáníṣúná bí ọ̀wá yìí kò lè ṣe ṣe lẹ́ẹ̀ká lọ òbí o. Bẹ́ẹ̀ni àbíkẹ́kọ̀ọ́. Kò lè ṣe ṣe. Gbogbo àgbáyé ní káàrọ̀ òbíire. Àlàáfíà tó jẹ́ wọ́lọ́gún láàrin eléyìí. Ẹ jẹ́ ká dá padà sí tó ti bọ̀ o. Ọlọ́run Olódùmarè á kó tiwa o. Aṣọ bí yìí àti ọmọ akẹ́kọ̀ọ́ ṣe o. Lọ́dún tó bọ̀ ọmọ akẹ́kọ̀ọ́ ṣe o. Èkó akébi èkó fún ọ. Ẹyẹ akébi ẹyẹ o. Ọmọ ènìyàn kó ojú ọmọ ènìyàn. Ìlú àtúbà ìlú àtúnṣe. Gbogbo ayé òbí fún ọjọ́. Àjàkùnrin ọ̀hún òde ọ̀run adúlọ́ ti wá o. Bóyá náà la máa bẹ̀ lọ́wọ́ ẹ̀. Àjàkùnrin ọ̀hún òde ọ̀run. Adúlọ́ ti gbogbo wa o. Obìnrin ló ń kọ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká gbé jáde. Ó tó gẹ́ fún àwọn ajínigbé yìí. Oko òkú wa nílẹ̀ káàró òbíire. Ìtọ́ ṣe ẹgbẹ́ bá ń dájọ́ o, dájọ́ o. Ọmọ ẹni olóńdè òkúta gbogbo ẹ̀ tó fún un. Gbogbo ògbà ìjọba lábá máa gbé lábá máa yílé lórí. Ẹ̀yin máa fún wa. Babaláwo ṣé o sì kọ́ lọ́wọ́ Ibo ni? Ọwọ́ fẹ́ kú o. Tá a bá gba ìdí, tá a fi hàn yí. Ẹ̀rù ò ní bàjẹ́. Ẹ̀rù ò ní bàjẹ́ bèrè báwọn ọ̀dọ́ náà. Ẹ jẹ́ kí gbogbo agbẹnu pọ̀ fún ọdún fásitì yìí. Ọjọ́ méje kó tó gbé tí ò rí kó bá ti fojú kóhùn ó máa yọ ni. Kábíyèsí. Ẹ jẹ́ kí gbogbo wa kún bí gbogbo wa kò bí gbogbo wa jọ. Káàfin hàn ìgbé lóòótọ́ àti lódodo àdúrà ń gbà ní orí òkè ìtàgé. Àdúrà ń gbà fáwọn oníṣẹ̀ṣe. Ìmọ̀tún ìmọ̀tọ́. Ẹni ọ̀gá ọ̀dálẹ́. Òkè ìtọ́jú alẹ́. Kábíyèsí. Lọ́sàn-án bá ti kó báyìí. Ìmọ̀ gbogbo àwọn ajínigbé kó máa túká. Ilé orí ló wọ́n túmọ̀ ẹnu. Kábíyèsí. Gbogbo ọ̀nà ló túmọ̀ tẹ́lẹ̀sẹ̀. Kábíyèsí. Ẹnu àjọ òjò rí. Kábíyèsí. Òwe ètùtù òjò rí. Kábíyèsí. Ìmọ̀tún. Ìmọ̀jọ. Ìmọ̀ ẹni ní ọ̀gbọ́dọ̀ dálẹ́. Àṣẹwà. Lọ́sàn-án bá ti kó báyìí. Ìmọ̀ ẹni ni máa ń túká ní. Àṣẹ. Gbogbo omi tí wọ́n bá wà. Nílẹ̀ káàárọ̀ òbíire. Ògbómọ̀ṣọ́ ara wa ni wọ́n. Ògbórí ẹlẹ́mọ̀ṣọ́. Ilẹ̀ káàárọ̀ òbíire ni ogun òtún ayé o. Ogun tó lè ju eléyìí lọ rí ogun tájú ní gbogbo wa la mọ̀ ọ́.